àwọn obìnrin ti yí òun ká o, ṣé lóòótọ́ ni? Lóòótọ́ ló sọ, àwọn obìnrin yí ká. O dìgbà kó mọ lọ sí mọ̀lẹ́tì lábẹ́ bíríjì mọ̀lẹ́tì lọ dún aṣẹ́wó. Àwọn obìnrin aṣẹ́wó tó lọ mọ́ fowó dún. Àwọn obìnrin aṣẹ́wó tó lọ mọ́ fowó dún yí ká. Àwọn obìnrin aṣẹ́wó tó lọ mọ́ fowó dún. Àwọn obìnrin aṣẹ́wó tó lọ mọ́ fowó dún. Àwọn obìnrin tó wà ń bẹ̀ bóyá àwọn ni àwọn ọmọ lè kẹ́. Àwọn olórun náà ni èlò ló fẹ́ ná fáwọn yẹn, kí ló ní lọ́wọ́? Àwọn olórun náà ni èlò ló fẹ́ ná fáwọn yẹn, kí ló ṣèbọn láwọn ọmọ lẹ́kẹ́wú tájọ ká máa kí wọ́bọ̀ di ara wọn ń bẹ̀ ṣèbọn wà ń bẹ̀. So ìkan tẹ́mi ìbá sọ ni pé ẹ má jẹ́ kí obìnrin yẹn kó lọ divorce ẹ o, ẹjọ́ ẹjọ́ ẹ mute. Ẹ má jẹ́ kó divorce ẹ, tí divorce bá wá látọ̀dọ̀ adígbini àti muhideen. Wọ́n ń sọ̀rọ̀ sí lẹ́nu ni, wọ́n ń sọ̀rọ̀ ìkan tó máa sọ, wọ́n ń sọ sí. Dẹ́lẹ̀ adígbini gan fúnra ẹ̀ àfààyè o ló interview ẹ̀ torí kò sí lọ́ọ̀yà torí ẹ lè pé àwọn nonsense questions wọn yẹn kò lè máa béèrè báyẹn. Kò tí ẹ̀ kò sí lọ́ọ̀yà tó lè máa béèrè kó irú questions useless questions bẹ́yẹn lọ́wọ́ client ẹ̀ kò sí. So ẹjọ́ kan tẹ̀mí ní sọ nìyẹn kó bá fúnra ẹ̀ divorce ẹ̀ o. Ó jẹ́ kí divorce wá látọ̀dọ̀ muhideen. Mi ò advice ìyàwó ẹ̀ kó tẹ̀lé o. Èmi mọ̀ pé Ọlọ́run á rán olóore sí ìyàwó ẹ̀ kán tiẹ̀ mú kó Nàìjíríà ló wu èmi. Kójú ẹ kí ojú ọjẹ́ kó dá kó mú kó Nàìjíríà fún kó wá máa ṣòṣe ẹ̀ kiri. Àwọn ọ̀rọ̀ wọn bó ṣe ń ba lọ yìí tí ò bá tètè padà lórí ọ̀rọ̀ yìí tán bá fi lè bá gbé dé ọ̀rọ̀ kóòtù gbogbo wọn pátá náà máa jẹ̀bi bọ̀ àti ajígini àtàjẹgini wọjà gbogbo wọn pátá náà máa jẹ̀bi bọ̀. So ohun tẹ̀mí rí nìyẹn o, aláìmoore ọ̀dá ni. Nítorí ìdí èyí kíyàwó ẹ̀ má padà sọ́dọ̀ ẹ̀ ò, èmi ò tiẹ̀ fara mọ́ tán bá máa pínyà kan pínyà ṣùgbọ́n kíyàwó ẹ̀ má dá ìfọ́ọ̀sì ẹ̀ ṣùgbọ́n kó má ṣe títí ẹ̀ mọ́ kó má fúnra ẹ̀ lọ sọ pé òun ò ṣe mọ́ ṣùgbọ́n kó má ṣe títí ẹ̀ mọ́. Yàwó yìí ṣe wà lórí program ṣé yín náà ń gbọ́. Nínú ìrìnàjò muhideen àti ìyàwó ẹ̀ yìí àwọn obìnrin ẹgbẹ́ wa gan jáde tí wọ́n ń sọ wípé orogún ológun tẹ̀bìtì àyàtì ni òun ìyàwó ẹ̀ ipò yẹ kó tẹ̀lé lọ ni pé ṣèbí for better for worse ni. Ẹ dákun tí wọ́n bá sọ pé nǹkan for better for worse gbogbo wa náà la lajú wa tá a rí ńgbà tí orí Yomi dé tí wọ́n gba dọ́kúmẹ́ntì tí wọ́n dẹ̀ sáìn tí wọ́n gbélé lọ́wọ́ níwọ̀n ìgbà tí wọ́n ti lé wa ẹ mọ̀ jẹ́ kí n tàn yín obìnrin lèmi náà ìgbà tí wọ́n ti lè lé wa yẹn tọ́ dẹ̀ ti gbé dọ́kúmẹ́ntì wa lé wa lọ́wọ́ tọkọ mi dẹ̀ takú pò ń lọ ń lè tẹ̀lé lọ fún nǹkan yìí kẹ̀dẹ̀rẹ̀ ó hàn sí afẹ́fẹ́. Obìnrin yìí tún ó kúnlẹ̀ ó lóun ò fẹ́ kọ́kọ́ òun lọ ó ní bàbá orí Yomi òun fẹ́ kẹ́ ẹ bá wa sẹ́tù ẹ̀ ipe torí tọkọ mi bá tún lọ yóò tún lọ padà sí ẹsẹ̀ àárọ̀ ni ṣùgbọ́n torí pé ìta ti wà lójú eléyín wanwanwan yìí wípé òun ṣàfẹ́ lọ òun ṣàfẹ́ lọ ìta ti ń pè é ṣìdí ó sọ̀rọ̀ níbìkan ó ní gbogbo owó tí wọ́n dá fóun ó ní àkáǹtì àgbàlá ló wà. Ẹ dákun ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ ti wà níjọ́ tẹ́ ẹ ti mú àgbàlá Gabriel ẹ dákun àwọn òbí mi àti àwọn bàbá mi gbogbo àwọn tí àgbàlá Gabriel ràn lọ́wọ́ ẹ dákun ta lẹ rí i pé àkáǹtì wọn ni wọ́n sanwó sí. Kò sí. Ifeat àgbàlá Gabriel ó ní àwọn ọ̀pọ̀lọpọ̀ fi ń rí àánú gbà àánú tó ṣògo lórí ìtẹ́ ìdájọ́ òun ló mà wà lórí ayé ọmọkùnrin yẹn òun ló fi dàbí pé kó tó gbé àwọn èèyàn sórí afẹ́fẹ́ àwọn èèyàn ó ti máa dà tí tọ́lẹ́tì tó ń sọ yìí gbogbo aláwà lórí afẹ́fẹ́ tá a dẹ̀ rí kì í ṣe pé àgbàlá ló dìdì sọ pé mú ìdí o máa fọ tọ́lẹ́tì mi àbí máa clean ọ́fíìsì ibi tí ó ti fẹ́ bẹ̀rẹ̀ ogun sínú ayé ara rẹ̀ ni mí ní sọ pé ayé àgbàlá Gabriel ìwọ fúnra rẹ̀ ló fọrántí ara ẹ ipò fẹ́ máa ṣe é ìwọ tó gba ayé ń gba ẹyí tó gba ayé rẹ ò tí ì ṣe é ṣe bóun ló rí gẹ̀yẹn ta ló bá rí olójúwò kòkó elétí nànànà bí ehoro inú igbó ta ló bá rí. Wọ́n ní àgbàlá Gabriel ló fẹ́ fún àgbàlá Gabriel kọ́ ló fẹ́ fún o. Ó sọ ó lóun á ta àgbàlá Gabriel ní ijọ́ tí wọ́n rí wèrè ẹ̀ náà tó wà lórí kínní ìwọ tí wọ́n mú nínú kọ́tà tí wọ́n mú nínú ẹ̀rọ̀fọ̀ ó wá rò pé bóyá o máa lẹ́nu. Ẹ rí gẹ̀yẹn náà ó ní wọ́n gba ṣọ́ọ̀bù wọ́n gba gbogbo nǹkan ìwọ ló sọ pé o fẹ́ wọnú ayé lọ dẹ̀ ṣì máa lọnú ayé yẹn káwa ṣì máa wòran ká wo ibi tó fẹ́ jòde. Tí wọ́n bá jẹ́ kí gẹ̀yẹn tẹ̀lé lóòótọ́ tí gẹ̀yẹn bá wà bíi náà kóun náà máa gbọ́ tó o bá tẹ̀lé ìyá tó ò jẹ́rí láyé ẹ̀ ló máa jẹ́ torí pé ìgbà tẹ́ ẹ wà nítòsí àgbàlá ohun tó ń fojú ẹ rí gan ìwọ gan ò lè ká.
kawa so ipe o koja lo ma no ah ah kawa so ipe o koja lo ti aye e so re awon gende okunrin awon aburu eyen awon aburu atawon egbon iya ti won ni na ti won fi ne to ba wa bi ko ma gbo en ti won foju e ri gan wo lai te lai o ma yo toro toro da be ni ko osin boji ya won mu idi ni se n gbo Kodi bo se wa yi bayi won ti yo eke pe ni nina ti won ma na e iya ti won fi je iwo gan lara gan o ma gbagbo ruko mommy e ton ba bere kini surname e o ni ranti so e tete joko yin ni won ba ti won ti le yin ninu ile yen e ma se bi oba mo emi na tun so nkan leko ni ti ko ma jawe fun pe to ba ti jawe ti mu idi ba ti se tan lati ko yin kale e je ko wa jawe because ti mu idi nko ba jawe fun yin e ma je tan yin eni to wa ma cho to kawe ko le fe yin ni situation to wa le tori court wedding ni ti mu idi o ba jawe fun yin gan eyin gan ko si bi te le lo tori e ti di mu idi ti gbe embargo le yin be se wa yen ti o ba jawe fun yin e le lo bi kan iya mi ma je tan yin o afi te ba kuro ni kini en to ba mo eto to mo ti court to mo lo ti o ba ti jawe fun yin adura gan ni ke ma gba ko jawe fun yin adura on ni ke ma gba tori ki tun se iran to ye ke tun lo mo se nkan tun gbadura pe ko pada wa ni yawo muidin e ma gbadura pe ko pada wa mo adura te mo fi sinu punch prayer yin ni pe ko jawe fun yin ke le rona lo e ti wo nu okunkun eyin gan o mo ni olorun ko kan gba yin ni yoruba ni pe eni ti won ba ko ni ole to ba ja ole ole wa loju e tele ni right from the beginning ni ma yen ti so fun agbalage be pe ko ma le mo pe ori ohun peju agbalaju anu ti wa loju ma yen ko ge ko gbuti opolopo won ni yen an ti na e wo gbugba re se ri jalajala e wo kini kan kan eni ti won ja to de said pe eyin e yo ko ni mo wala wo le ti mo to ti course nita ba to wa si eyin ti eyin e wa le to se gbogbo e se gbogbo awon eyan wa foju bulu wo be gba te pe ohun lo na ti gbogbo eyan e fi ri bayen ko ko da won le ni de eyan mo tutun e je pe ohun ati were jo nsun won jo nji ni tori e to ba mo bodi jadada to mo ibadan dada won pe awon to n ta charger tori bi ti mu idin yi ati mi won do wa ni same level ni tori bi ti aleba leba mu idin si lo nsun si lo nsun bi mu idin se wa yen ogun to da o po yato si pe leyin igba ti ogun idile wa lara e ohun na tun je ika odaju can you just imagine ki mu idi ma rojo mo olori e ipe olori ba iyawo ni ajosepo baba mi o po o po o rojo e to po e ti ba te ba pe follow mu to mo follow e daada mo follow ma yi daada ke ba se pe iranse olorun iranse olorun ni won je ni to ba je lerun ara ni in a dariji ti je in le dariji mo o nga so o di pe obirin o le la di le ba to nitori bo o nga fe nu ara e so ngba ti bo di in gba ta ko pa die o fo so now because only the miserable life mo pe o ya ya ta le ki amo lolohun ni abla ki be le se fun ha iwo esa esa afami afami iwo bire nigba to ba ni oda bidi se won bi la ya mu idire ko da obirin duro to kaso pe bi ma toast e ki won bi re obirin to ba fo oko obirin lejika obirin yen ma gba oju ese ti ni pe ogbe ni ah you dey quick close ele ko ba fo oko obirin lejika to fo kan lejika pe arabirin yen ma ko no no e wo ejo e ma sumo ma sumo se e wo le fe e gba igba o ma na si lato kan ni abile da si pe o ma wa o wa o ma wa gori obirin mi na wa di eni to so wi pe ki yawo o ma bo yàwó ọmọ ẹ mọ ah máa yẹn sọ náà ó ní pé wọn obìnrin nígbà tí ọlọdà fún yìí ṣé wọn bí ẹrẹ kó ṣe rú ẹ kó dọwọ ẹwọ pẹlú mi. sẹ́ni tẹ́tẹ́ ọ̀pọ̀lọpọ̀ ń pariwo kíní kẹ́ wọ́n mọ̀ kátà ń pè tẹ́tẹ́ òun ní tẹ́tẹ́ lè ta mọ̀ mẹ́rin ní 500 naira láti pilé tẹ́tẹ́ torí òun pé tẹ́tẹ́ tó ń fẹ́ pilé yìí ó dẹ̀ lè wá o ti má ta mẹ́mi ti má ta fún ti má ta wọn ní 500 naira ti má gbé géèmù géèmù yìí ṣó máa wá ti má jẹ géèmù yìí ti má jẹ ní bíi 100,000 máa lọ ra mẹ́mi padà so yóò ta mọ́mí ẹ̀yẹn 500 yóò lọ fi pilé tẹ́tẹ́ yẹn àbẹ́rẹ́ pé géèmù òní wá màmá ẹ̀ náà dẹ̀ ti lọ náà nìyẹn bí oní tẹ́tẹ́ ṣe máa ronú nìyẹn. olórí burúkú ó dẹ̀ ń tẹnumọ́ ní gbogbo gbà ẹ̀mí òun sèwù ẹ̀mí òun sèwù ẹ̀mí òun fún kò sèwù kí wọ́n nìkan ló ń gbé bẹ́ẹ̀ ni ó dẹ̀ bẹ̀rù ọlọ́run mú ìdí ó dẹ̀ bẹ̀rù àtúbọ̀tọ́ ẹ̀ ó dẹ̀ ń parọ́mọ́ pásítọ̀ yẹn ní gbogbo olórí burúkú ni ẹ̀ ni ṣé dandan kó sọ̀rọ̀ pásítọ̀ yẹn ni ṣé bí ọ̀rọ̀ ìyàwó ẹ̀ ló fẹ́ sọ sọ́wọ́ ìyàwó ẹ̀ náà èwo ni pásítọ̀ yẹn tó tún mú mọ́ pé ṣé ìyá àbíjọba ara ẹ̀ lè kò gbé bẹ́ẹ̀ ni
ko lo npe be ni ni bara ba gbanu so yen ko olori buruku o possible ke yo ri bi ti emi eyan o ti se ke yo to so pe o to fe ma gbe ibe ori e ti daru mi din ori e ti daru ori e ti daru pelu statement to so yen o ni ko lo npe be iwo ni kan le mi o sewu mi din ni iro ti ba ti eje afe sona wo lo ni iwo ni afe sona ko ni da fun e obi mo lo be fe iwo la fe sona mu idin ni oye e ti yi opuro osi lo ti ba ti eje agbara jo be je ko ye mi wi pe ti mo ba se ba lati fe yawo ki pe ina church ohun na ni mo ti bodo okun iyawo ti mo ba fe oye idin ni o de beru olohun o mi din ni bo se paro mu pastor yi olori buruku ni e o olori buruku ni e mi din o eni o fe na lanu ni e o o de pa iro iwo so pe iwo na fe sona tele ah mi din o bulu fe fe bo se da bi were yin mi din.